Arekereke àwa gbàràdà. Arekereke, arekereke àwa gbàràdà o. Arekereke àwa gbàràdà. Arekereke, arekereke àwa gbàràdà o. Ẹ kú ìkàlẹ̀ o, ẹ̀yin olùgbọ́ wa. Ọ̀tọ̀ lórí Yorùbá náà ni. Ìdánilẹ́kọ̀ọ́ tí ò ní òwe ni a fẹ́ yẹ̀wò. Òwe náà lọ báyìí pé a kì í kúnlẹ̀ pàgùntàn kí a tún kúnlẹ̀ tàá. Àwa gbogbo ni a mọ ẹranko kan tí ó jẹ́ àgùntàn, lára àwọn ẹran ilé ni àgùntàn wà. Pé a ò lè kúnlẹ̀ pa àgùntàn kí a tún kúnlẹ̀ tàá. Tí a bá fẹ́ pa ẹran yàtọ̀ fún àgùntàn, a kì í pa lórí ìdúró, a máa ń kúnlẹ̀ láti fi ọ̀bẹ dù lọ́rùn kí a pa. Tí a bá fẹ́ tà á, a kò tún gbọdọ̀ wá kúnlẹ̀ bí a ṣe pa, ó jẹ́ pé bẹ́ẹ̀ náà ni a ṣe máa tà á. Yàtọ̀ fún àgùntàn, àwọn ẹran inú igbó tí àwọn ọdẹ ń pa náà, òmíràn wà tó yẹ pé wọ́n á ní láti kúnlẹ̀ tí wọ́n á dẹ, tí wọ́n á sọ kún tó yin ìbọn, kún tó rí ìbọn yìn pa á. Wọn ò tún wá tán bá fẹ́ ta irú ẹran bẹ́ẹ̀ fún àwọn oníbàárà, wọn ò tún wá gbọdọ̀ máa kúnlẹ̀ bẹ́ẹ̀ náà láti ta. Ìtumọ̀ ìtara nìyẹn. Báwo ni a ṣe ń lò ní àwùjọ ní ìtò jẹ wá lógún jù? Lóòótọ́ ó yẹ kí a mọ bí òwe náà ṣe jẹ́, kí a lè mọ bí a ṣe máa lò ó. Báwo ni a ṣe ń lò ó ní àwùjọ? Ó túmọ̀ sí pé gbogbo nǹkan tí a bá gbìyànjú, pàápàá jùlọ gbogbo wa ni a ń gbìyànjú lójoojúmọ́ kí ọwọ́ wa lè dé ìdodo wa, kí òkèlè wa kí ó lè lépo, kí ọwọ́ wa kí ó lè ṣe nǹkan àṣejèrè. Tí a bá wá gbìyànjú, tí a lọ ní ọ̀sán, tí a lọ ní àárọ̀, tí a lọ ní alẹ́, tí a wá pawó tán, àti ná irú owó bẹ́ẹ̀ náà kò tún á gbọ́dọ̀ ní wàhálà nínú, kò gbọ́dọ̀ ní ẹ̀gbin nínú, kò gbọ́dọ̀ ní ẹ̀bẹ̀ nínú. Yorùbá fi máa ń sọ pé a kì í kúnlẹ̀ pàgùntàn kí a tún wá kúnlẹ̀ tà á. Ẹ wo gbogbo ìgbìyànjú alábàárù láti rẹrù kan rin tẹ̀lé ènìyàn kí ó pa owó ẹ̀, kí ó tún wá dé ilé oúnjẹ tí ó ti fẹ́ jẹun, tí ó ti fẹ́ náwó, kí ó tún wá jẹ́ pé wàhálà náà tún ní ó gbọ́dọ̀ ṣe kí ó tó lè jẹ oúnjẹ bẹ́ẹ̀. Rárá, a kì í kúnlẹ̀ pàgùntàn kí a tún kúnlẹ̀ tà á. Kódà ẹni tí ó ń ṣiṣẹ́ oṣù tí ó ti jẹ́ pé tí ọgbọ̀n ọjọ́ ò bá pé kò lè gba owó, tí ó bá ti wá rí owó náà gbà nínà ẹ̀, kò tún gbọdọ̀ jẹ́ pé ìṣòro tí ó là kọjá láti ṣiṣẹ́ náà ni máa là kọjá láti ná irú owó bẹ́ẹ̀. A kì í kúnlẹ̀ pàgùntàn kí a tún kúnlẹ̀ tà. Yorùbá máa ń lo irú àwọn òwe báyìí ní àsìkò báyìí ní gbogbo ìgbà bẹ́ẹ̀, tí ó bá ti túmọ̀ sí pé ọ̀nà tí a gbà rí owó, ọ̀nà náà kọ́ ló tó yẹ kí a gbà ná nínà ẹlẹ́bẹ̀, nínà títúyàn lójú, nínà títúyàn lẹ́nu. Ẹ mọ̀ pé ẹni tó bá ti ń ṣiṣẹ́ aládàáni, oríṣiríṣi ẹ̀gbin ni wà ń bẹ. Ẹ̀gbin tí èèyàn fara dà láti rí owó yìí kò tó yẹ kí èèyàn fara dà tí èèyàn bá fẹ́ ná, yẹ kí èèyàn náwó yẹn bí ọba ni, torí owó yẹn èèyàn ti ṣiṣẹ́. A kì í kúnlẹ̀ pàgùntàn kí a tún kúnlẹ̀ tà. A máa tẹ̀síwájú ní ìdánilẹ́kọ̀ọ́ mìíràn. Arekereke àwa gbàràdà o.